Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV was Swoby. Ọ̀rẹ́ aláyọ̀sọ̀ ni ẹni ọ̀rọ̀. Ẹgbẹ́ sọ pé ta ló máa káwọ́ sókè ìfarọ́. Ẹgbẹ́ sọ pé ta ló máa káwọ́ sókè ìfarọ́. Gbogbo ẹgbẹ́ sọ pé ta ló máa gbẹ́sẹ̀ mọ́lẹ̀ ìfarọ́. Ẹ wá ń yíra àmàlẹ́ aláàbòjì yíwá. Ẹ bẹ̀rẹ̀ sí yàn lẹ́bẹ̀ wá kọ́ wá bá yín parọ́. Ajímọ̀ra bá a sí máa ìgbà wá sí orí náà. Ajá yìí dá sọ bẹ́ẹ̀ mọ̀. A tún ti rí bẹ́ẹ̀ tí wọ́n káwọ́ sókè. Ajá yìí dá sọ pé ẹ ò lè tẹ̀sẹ̀ fún ẹ̀ẹ́dàrọ̀ amọ̀rin. Dédé yìí tẹ̀ ń sọ fún mi máa ṣe nígbà pé bá a ṣe àwọn olùtọ̀ lè fúnlẹ̀ bá a ṣe náà. Aláàbòjì jí bára bọ̀ mojú yìí. Bẹ́ẹ̀ bá jẹ́ ìdárúkọ yìí bẹ́ẹ̀ sí Ajímọ̀ra bá a ṣe náà nígbà wá sí òbí bá dé. Pẹ̀lú ìsìnkú ọ̀rọ̀ òkúlẹ̀ bá a súná aláàbùké. Arọ́ ló ń tẹ̀lé òkúlẹ̀ bá a súná aláàgbàmọ̀jú gbogbo yìí. Báyọ̀ bá dárúkọ yín fún ekúté òkúlẹ̀ bá a súná àmọ́ mi ò fi ṣe èrò bẹ́ẹ̀ o. Ọlọ́run bá ti gbèjà. Ọ̀gá yín tó ń sí ẹ̀yìn o. Òṣèré lọ́wọ́ àwọn agbẹ́tọ́ tipẹ́tipẹ́. Ìgbà tẹ́lẹ̀ bá a sí láti gbé tán. Ó ti pẹ́ta tí kì í mú sí ìrìn àìdè olú ọmọ bọ̀. Látàrí àbá àzúmọ̀ fún lérè Michael Africana Las Vegas lọ́sẹ̀. Àti ọba ní Kúrúbà lóbi ìrùkẹ́ mẹ́ta fún ẹ̀bá àzúmọ̀ aláàbí àti bọ̀wọ́. Bẹ́tí a ti sọ́wọ́. Ìfẹ́ la fi kíra àlà bí ọba àṣírà nígbà èdè ìjúwá. Kì í ṣe tó ná òkùnrin, ìfẹ́ tí mo ní sí. Mo bẹ̀rẹ̀ ìfúnjọ́ àlà bí ọba àṣírà àlà èdè ìjúwá pé ẹni èèyàn ní òkúnlẹ̀ bá àṣírà àlà àgbègbè nílára. Ọlọ́run ní foresight. Ọlọ́run ní foresight. Ọlọ́run ló ní ìwé fújọ tí ò jẹ́ ń tẹ̀lé àwọn ẹnìkan bí nǹkan kúlẹ̀ bá a fún aláàbí ní Nàìjíríà. Ọlọ́run ló ní foresight tí mo bí wọn pé èyí tí ìwé iye kúlẹ̀ bá a fún ṣèlú ṣéhùn tí ẹni ní ṣéhùn láti rí wọn ni ṣéhùn láti mọ nǹkan tó dáa ṣéhùn láti mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la. Ṣéhùn láti mọ fújọ́, ó gbọ́dọ̀ jẹ́ ṣéhùn, kò mọ̀ mọ́ fújọ́ aláàbí ó bá a síra nígbà wá sí àtúrí. Ṣé ó bá fẹ́ bẹ́ẹ̀ mọ́? Alábí ẹgbẹ́ ẹ̀ náà ni ó. Pàṣẹ àríyá. Pàṣẹ ìjìnàbò. Owó bẹ̀rù sí. Ṣébí ọ̀pẹ̀lẹ̀ ẹ́dùgbẹ̀ ìgbàgbé. Ìyá ní ọjọ́ èmi ọ̀pẹ́ ìkọ̀ ọlọ́run. Ọlọ́run ló ní foresight. Tí mo ti ń pariwo owó sí ọ̀rọ̀ ọ̀nà ìlú. Pẹ̀tipẹ́tipẹ́. Ẹlòmíì, ó fẹ́ràn mú sí ìlú látara pé òun pariwo ọkùnrin bá àtúnra. Aláàbò ní yíyá. Ẹlòmíì, ó bẹ̀rẹ̀ sí ipa tí imú sí ìlú obìnrin tó mọ̀ pariwo ẹ̀. Ó tẹ̀ ẹ̀ fẹ́ràn ni. Ẹ tó fẹ́ràn Bàsírà.
wá ní pé tó ń pariwo ẹnìkan àlàáfíà láàzìmà ló fẹ́ kó fẹ́ rẹ̀ látọ̀ pé ó fẹ́ mi tí wọ́n bá ń ra ilé mùsùlùmí lé lẹ́jọ́ tó bá tiẹ̀ adúgbẹ́gùn lè láàzìmà ìgbà àràsí lónìí. Òwe tí ní nọ́mbà wà ọdún national progress ọdún mẹ́jọ ni àtúbọ̀ àbàzìmà tó wá sí gbàgbé. Òsínú tẹ́ ẹ̀ máa ṣe sí ẹjú náà. Tọ́lá tẹ́ ti kú. A ti bẹ lọ́run. Ikú èlé pa. Kàkà kí kó pa àwọn sí ìhòòhò òyìnbó. Ara ìyẹn lọ́tẹ̀. A máa fi ṣe sacrifice. Máa jí bọ́ọ̀lù àgbà ẹ̀sìn rẹ̀. Nígbà àwọn sí ẹ máa bá lọ. Kàkà kí kó pa kísà MC àìgbé. Ara ìyẹn lọ́tẹ̀. Ìyẹn lọ́tẹ̀ tẹ́ ẹ wá padà wá. Alùpùpù yìí ọkùnrin bá ara sí wa ìgbà àwọn sí ẹ máa bá lọ. Kàkàkà wọn ṣàkíyèsí ẹ̀yà ọkùnrin bá ara sí wa ìkọ́nù yìí ẹ̀yọ lọ́tẹ̀ ẹ̀yin lè máa ṣe àjùmọ̀ àbá àtìmọ̀ ìgbà àwọn sí ẹ máa bá lọ. Àlùjáde àmúlẹ̀ ìwà ọdún àdá ọba bàbá ọ̀gá kan. Tàbí dájú ìmúdù ló ń kí ẹ o. Ẹ̀fọ́ máa ń bùrù ìtúbọ̀ láti ara ìwà. Àwọn ọmọ mi lábẹ̀rù ni pé lóònú ẹ̀wọ̀n àwọn àṣà. Àwọn ọmọ mi látọ̀run bàbá bá ká ọ̀pẹ́ mi ní àjí dájú ayé à. Lóònú ẹ̀wọ̀n àwọn àṣà ìdàdí júnior ẹ̀yà àbẹ̀bẹ̀ ní ilé ìgbà. Ẹ̀fọ́ mi. Ọlọ́ o. Ẹ̀rọ bá ṣe ààrẹ bá wọn bọ́. Kí n sì bá wọn dá mi sí tó lọ́dún láti dé. Lábẹ́ pé wọ́n sún ẹ̀rọ ìdílé ọjọ́. J'ai peur. Je sais, j'ai peur. Je sais, j'ai peur. Je sais, j'ai peur. Adibara ma je suis là. C'est à te d'aller nous lójú mi jẹta o. Èsì àdènà lè mú dáná o. Ìjọba lójú mi jẹyìn o. Olójú sí àdènà lè mú dáná o. Àsọ̀rọ̀ máa lọ kò kí n bọ̀ o. Orí mi lórí à. Gbogbo. Ẹ má ṣe lájọ́ mú kí ẹ ṣe fún bí ẹ ṣe lájọ́ rà mú kí ẹ fún. Ọmọ kì í jó pé ọ̀sà, alábí bọ́. Wọ́n ní ká o, àwọn oníkọ́ wọ́n ti fi ẹ̀rẹ̀ o. Ọ̀rọ̀ yóò tó àjàgbé láti lọ yìí kan. Ó bá lù dé lórí sí ọ̀pá ọ̀gá. Tí mo ṣe bá tó bá sí wa lókè. Ìwé ìwà ìgbà ọmọ ẹgbẹ́ náà yóò.
Màṣàdìgbò. Ẹ̀sùn pàtó mọ́ Màṣàdìgbò. Oyin mẹ́sàn-án kù táyégbé. Ẹ̀yin kò sì ẹ̀dí wọn ìrèlè ẹ̀kú látọ̀yìn. Ẹ̀rọ pàtó mọ́. Àyíká ìtọ́jú bí olówó àìsè ẹ̀ka yìí ń lọ lóko. Àyà ń bèrè náà, àjẹ náà rà. Ẹbí ní ọ̀rọ̀ mi náà táyà bí ṣe ṣe é kọ́ ọ́nà òbí ọ̀sẹ̀ tó mọ̀ nínú mẹ́tẹ̀ẹ̀tẹ̀. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀dá ọ̀rọ̀ àdàkálẹ̀ mi. Yàrá ìtẹ́ ọ̀rọ̀ àyíwá ọ̀rọ̀ ẹ̀fà ọlọ́pàá náà ni àdùgbò láàájú wa àdùgbò kò rání láà ẹgbẹ́ ní mọ́tò lóde ìgbàlá àyè máa ṣe lọ́sọ̀ ìdìnnà tóbi orílẹ̀ ló ń pè ní àgbèrè yíyá ìgbà àti ọdọ́rà àti ọtí pẹ́ ọmọ ẹ̀yà náà ní ìgbà ṣe èdè ọlọ́ọ̀lẹ́ ìtàgé. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV was Swoby.